ẹ kú dédé àsìkò yìí ìròyìn ní ṣókí ló ń dé sí etí ìgbọ́ yín. Ṣeun Agboola lórúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìrìn àjò tí wọ́n rìn lọ sí òkè òkun fún ìsinmi ráńpẹ́ lẹ́nu iṣẹ́. Ààrẹ Tinubu ti wá padà gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe ìyẹn nílùú Àbújá níbi tí ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin Godswill Akpabio àti gómìnà Abdullahi Sule ti lọ kí wọn káàbọ̀. Bákan náà olórí àwọn òṣìṣẹ́ ààrẹ ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà àti mínísítà fọ́rọ̀ àmójútó ọrọ̀ ajé nílẹ̀ Nàìjíríà Wálé Ẹ̀dùn náà pẹ̀lú wọn. Olùgbaninímọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn àti ọgbọ́n àtinúdá Báyọ̀ Ọ̀nànúgà náà jẹ́rìí sí ìpadàbọ̀ ààrẹ Bọ́lá Tinubu. Ó ní ààrẹ fòpin sí ìrìn àjò ẹ̀ ó sì padà sẹ́nu iṣẹ́ nílé iṣẹ́ ààrẹ tó wà l'Àbújá. Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ ti gbé ìgbésẹ̀ tó lágbára lórí bí àwọn tí ìjọba bá yẹ̀ sípò bí wọ́n ṣe máa ṣe iṣẹ́ wọn àti ojúṣe wọn déédéé lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn wọ́n sí. Wọ́n wá darí olùṣírò owó ìjọba àpapọ̀ láti dáwọ́ sísan owó oṣù dúró àti owó àjẹmọ́nú fáwọn tí ìjọba ti yàn sípò láì jẹ́ pé wọ́n ṣe àyẹ̀wò wọn fínífíní àti ìdánwò fún wọn kí wọ́n tó bọ́ sórí ipò náà. Wọ́n wá pàṣẹ fún àwọn olórí àjọ ìjọba kọ̀ọ̀kan lẹ́lẹ́kajẹ̀kan kí wọ́n wá síwájú ikọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ìṣedéédé àwọn tí ìjọba yàn síṣẹ́. Wọ́n gbọ́dọ̀ wá síbẹ̀ o lẹ́lẹ́kajẹ̀ka ìyẹn gbogbo àwọn tí ìjọba yàn síṣẹ́ kí wọ́n wá yanjú ọ̀rọ̀ bí àwọn tí wọ́n yàn síṣẹ́ náà bí wọ́n ṣe ní kùnà láti ṣe iṣẹ́ wọn bó ṣe tọ́ lẹ́nu ìfọ̀rọ̀wánilẹ́nuwò àti bó ṣe yẹ. Ọ̀kan lára ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin tó ń ṣojú agbègbè Ajérọ̀mí Ìfẹ́lódò Kínní Kuman Olúmọ sọ pé àwọn ẹ̀ka ìjọba tí wọ́n ṣe ìdánwò fún ààyè ọ̀gá kí wọ́n tó wọ iṣẹ́ wọn kì í fẹ́ gbọ́rọ̀ sí ilé ìgbìmọ̀ asòfin lẹ́nu o nítorí wípé wọ́n máa ń nígbàgbọ́ wípé àwọn ò sí lábẹ́ àṣẹ ilé ìgbìmọ̀ asòfin. Orílẹ̀-èdè Malawi jáde dìbò lánàá wọ́n sì ń retí ìyípadà ọ̀tun bí orílẹ̀-èdè ṣe wà nínú wàhálà ọ̀wọ́n gógó epo pẹtiróòlù àti bí epo ò ṣe ṣe é rà mọ́. Ààrẹ Lazarus Chikwera ń jáde dupò ààrẹ ní sáà kejì ó sì ń kojú ìdíje ńlá láàrin òun àti ààrẹ tẹ́lẹ̀ rí tí í ṣe ẹni ọdún márùndínláàádọ́rùn-ún 85 years Peter Mutharika tó náà tó fẹ́ jáde dupò ààrẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Malawi ti ń sọ pé ìjọba Chakwera ti sú àwọn o tí wọ́n sì ní àwọn nílò ìjọba tuntun ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan nínú wọn náà nílùú Malawi ń sọ pé kí wọ́n fún láàyè kó ṣe sáà kan sí i bóyá yóò lè tún ọrọ̀ ajé ṣe. Èyí ni ìròyìn tó ń dé sí etí ìgbọ́ yín. Ṣeun Agboola lóníròyìn yín. Ẹ kú àsìkò yìí.